ọkùnrin kan wà tí wọ́n ń pè ní gómìnà ọ̀ṣinlẹ̀ lákùrẹ́ ta wà yìí ọjọ́ tí màá kọ́kọ́ gbọ́ mọ́ ìwọ́ tún ni gómìnà ọ̀ṣinlẹ̀ ó lẹ́tún sọ amen ṣé wọ́n tún dá gómìnà jẹ lọ́ṣinlẹ̀ ni ọ̀rọ̀ yìí kìí ṣàwádà o làwọn tó mọ rí sìn àwọn èèyàn wá bá àdìsá wọ́n nítorí pé máa yẹ wípé ó máa ń gbìyànjú láti dupò gọ́vnà but tí ò bọ́ sí ẹ̀lẹ́ wá ń pè ní gọ́vnà ọ̀ṣinlẹ̀ ok. ó gbé àpótí ó dupò ẹ wá ń pè ní gómìnà ọ̀ṣinlẹ̀ ok. ẹni ẹlẹ́ni ò sì káàárẹ̀ gbogbo àwọn ẹ̀gàn yẹn ó fi ṣoṣùn ó fi ń para ń tiẹ̀. kò sí lójú kòkòrò òṣèlú inú ẹgbẹ́ tó wà ń gbà náà ibẹ̀ náà ló wà ó dúró ti pọ́n. ni ọlọ́run bá gbé ìṣe ẹ̀dẹ́ mẹ́n ni wọ́n bá ránṣẹ́ sí láti àbújá pé ìwọ ló kàn máa bọ̀ wá jẹ mínísítà táwọn tí ó yẹ kó fọwọ́ sí bá ti fọwọ́ sí ó dòfin nìyẹn ọlọ́run tiẹ̀ ti fọwọ́ sí yẹn náà ohun tí mò ń gbìyànjú àti sọ ó yẹ kó yẹ yín jẹjẹmọ látìgbà náà tí wọn ti ránṣẹ sí láti àbújá fóònù ẹ ò sinmi mọ èmi náà ò ní bá olórí burúkú kànkó ẹ ń bá san fún ẹ ń bá dá fún láyé mọ àwọn tí ò ná ní ẹ tẹlẹ àwọn tí ń wo tẹlẹ tẹlẹ pé ta ni ni wọn kì láì sinmi orin tí wọn náà náwó sí tọwọ rẹ ò tí tó tó wá ń rò wípé títán ti dé bọba nígbàgbọ tó ní faith bí arákùnrin kan òkè ọhún tá n sọ orin yẹn ti dé ilẹkùn ìbùkún tí ò sí fẹnikẹni nínú ìran tiẹ náà tí ò sí fẹnikẹni nínú fámìlì ẹ bọba ṣe fọ ṣó lè wọ ni ẹnìkan kan ò jẹ́ rákùnrin rí àbí nǹkan kan nígbà tóun bá sì jẹ́ ó wọ ọlọ́run ni ọlọ́run dé nìyẹn ọmọ ni wọn náà òbí tí wọn fi ń pẹ̀gan tiẹ ni òun ló yẹ kó ní tó tí ì nílé ló yẹ kó kọ́ tó tí ì kọ́mọ́ tó ló yẹ kó rà tó tí ì rà àbí mọ́tò ẹgẹrẹmìtì tó ń lò tí wọn fi ń bú ọ gbogbo ohun tí wọn ń wéhun don't mind them. ẹ̀gàn ò ní pé kó yín ọmọ dùn ire tèmi náà ti dé èmi ló kàn òṣùpá náà là ń wè bí èèyàn bá ti mọ ohun tó ń ṣe yóò gòkè orin wẹ́rẹ́ orin ajísàrí pàdé wọn ti kọ́ bọ́mà gbajẹ lọ́la tó wáyọ fújì látara wéré bọ́mà bí onítàn fújì ẹ̀yà ara wa galati yọrí orí egungun aláre òun nípínlẹ̀ o ìrìwọ́tò orin gẹ́lẹ́ ìdẹ́ oná ti ògbódó. ajaloleru leto oyè ti ẹ̀rí wọn yọ sákàrà ayélujáfẹ́lì wọn yọ wẹ́rẹ́ wọn yá pàlà wọn yá wúre ìgbé ìtàn ẹ ṣe lọ. jìgìrì bí ẹtẹ àkún jìgìrì bí ẹtẹ tilẹ̀kẹ̀ tògùn kọ́ tí ká fi ètò òkè ká fi lu tìsàlẹ̀ ká sọ̀rọ̀ gidi tó ní ìtumọ̀ jáde. ìtàn tó lè gbógun tún bọ́tẹ̀
ti o ye ko ma so asikira wa lekiti tori ta yan ma so ro to fata si ma na so pe akika kan ma ri pe ro lo npa iya lu jikiti o ti ka won eyan awon eyan wa dede nibon ba ra awon aki won yo be o si bere lati ekiti ka ku ki won lekiti once and for all dandan ni yan ni number 1 akin lekiti o aku ayo bo se lo aku ayo bo se nlo bo se je tibo ti o mu emi enikeni lo so o gbagbe opo awon prediction awon arabi kini kan yo san agbara yo san nkan kan yo se mo kan like olorun oba olorun raye kete rasmo boge ko ba fe gbese re debe were ni olorun e se oni jagidi jagan pe nkan ma yan emi ma lo se mi oni kankan ka lo awon boya ni boye kiti o waye adupe olorun se adupe adupe Oluwa to ba wa se bo ti e je wi pe awuyewuye vote buying o waye ti mo de fi pe ko yo egbe oselo kankan le everybody every party oni 3000 oni 5000 iye ibi ke o re ba mo oni 10000 oni oja ko arira mo ona mu se e seun ayeye o amo de sugbon bo ti na ni so wa da e seun ayeye kan atabo o ku die ka e se party keta keta kera won ta won ra oda because e waye lojo oni awon kan rara won ra aspirant gan o ku die ka to o lewo fun ojo iwaju democracy o lewo fun ojo iwaju nigeria gan pa a oni jabo osupa ibo tosun lo de tan yi oluwa ko ma se si itaje sile a o si ni fi emi eni keni se tutu ibo to nbo losun yi ami olorun baba la mare yo to ba la mare ya ti sere gan o ga ari fit ti fe wo be fa pa la fi fun ele si yo de mi mo saba mu kun la fidi pote mole bamubamu isaba ni moje gomina tutun governor ile tekiti state se bawo abi bawo oda omo woni kogosi oko professor olomo we tun lohun na olomo we tun ni adupe papa sibe sti yet anki governor elect ni ipinle ekiti lowo lowo e ma fi oro ilosiwaju ekiti e ma bi se gbe oselu o awon egbe kan awon kan awon ilu kan lo diba bi nkan e ma fi se beyan o a o de fe gbo wi pe oga so pe ko lo wa kuran bawo lowo ni ipinle ekiti eyin te se ri kini ohun te ri mu na bo ba de gba mi o le je yin ni okan there's always another time abi e ma wa se tori yen ke so pe ni lowo ni idagba soke ipinle ekiti yen ko ma je be ni ti bobo to waye ni ipinle ekiti agbajo wo ni a de tun gbadura tosun na ko waye lero is a collective responsibility